ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan ọ̀rọ̀ yìí mà lè ó gbẹnu tán. ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. ẹ jẹ́ ká jọ bójú wò ẹ jẹ́ ká jọ bójú tó tá a fà sókè tó yí dó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn ọlọ́run bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá ẹ máa wí pọ̀lẹ́ ẹ máa wí pọ̀lẹ́ ènìyàn mọ̀lẹ́ ẹ máa wí pọ̀lẹ́ ènìyàn ṣòro ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run kàyéfì ńlọrọ̀ yìí jẹ́. mo mà kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí o ẹ kú ilé làákó nílé o ẹ káàbọ̀ báyìí làákérò ọ̀nà ẹ kú ilé lẹ́ẹ̀kan sí nínú ilé yìí ẹ ṣeun tẹ́ ẹ tún gbà wá lálejò tẹ́ ẹ tún gbà wá láyè ká wọ inú ilé yín lónìí èyí tẹ́ ẹ rí lọ́sàn-án ẹ rí pé nǹkan kì í bẹ ẹsẹ̀ ràgó mo ṣèlérí wípé a padà wá a wàá sọ fún wa ní ọ̀rìn kìnìún kékeré lẹ gbọ́ lọ́sàn-án yẹn o ẹ jẹ́ fàsìkò yìí bẹ̀yìn kẹ́ ẹ má bínú aago 8 alẹ́ Nigerian time la fi àsìkò sí àmọ́ bí aago 6 àbọ̀ ni wọ́n tó ṣetán ní kóòtù tàbí ká sọ pé aago 6 kọjá díẹ̀ ká tó pò pọ̀ torí nǹkan bá parí náà làwa náà tó gbọ́ gbogbo information ká wá tó pò pọ̀ ká tó rìkọ́ọ̀dù ẹ̀ kó tó dodindi ẹ má bínú torí ọlọ́run òun ló jẹ́ ó pẹ́ àsìkò tẹ́ ń wò yìí ẹ ṣáà máa bá ń pín fáwọn èèyàn torí pé tó bá sọ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ eégún aláré láàárọ̀ yìí mo sọ pọ́rọ̀ yìí díjú ọ̀rọ̀ yìí rújú ọ̀rọ̀ yìí ò fẹ́ yé wa àmọ́ ta ló pa Timothy ẹ wá jẹ́ sòdodo fún yín o gbogbo ẹnu ni mo fẹ́ fi sọ pé mi ò lè sọ pé Adédoyin mọ̀ nípa bó ṣe kú o àmọ́ Adédoyin gbọ́ ńgbà tí Timothy kú mi ò lè fi sọ mi ò lè fi gbogbo ẹnu sọ pé Adédoyin mọ̀ nípa bí wọ́n ti ṣe pa Timothy àmọ́ nísìn ní ta gbọ́lé ní kóòtù mo lè fi gbogbo ẹnu sọ pé Adédoyin mọ̀ nípa bí wọ́n ṣe sin Timothy Adédoyin mọ̀ ó gbọ́ dáadáa kí wọ́n tó sin Timothy ó gbọ́ pé Timothy kú sínú hòtẹ́ẹ̀lì ó sì súnmọ́ kó jáde Adédoyin gan fún rẹ̀ ló pàṣẹ kí wọ́n sí ẹ gbọ́ ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan ká ẹ wá retí gbéyàwó ọ̀rọ̀ ká ẹ wá wàṣírí tó tú lónìí ní kóòtù mo fọlọ́n búra wọn ò ní fi kún wọn ò sì ní yọ kúò bágbára mi bá ṣe ká bí mo ti ṣe gbọ́ngàn ní sọ ń ṣẹ̀ṣẹ̀ wàá gbà yìí láyè kẹ́ ẹ wá gbọ́ lẹ́nu correspondent wa tá a rán lọ reporter wa tá a rán lọ kẹ́ ẹ wá gbọ́ lẹ́nu ẹ̀ òun ó ṣojú òun wà kóòtù ẹni bá tún wá sọ pé òun fẹ́ sùn wá sí kóòtù lórí ní tá a bá sọ yìí ó kù sí ọwọ́ ẹ̀ tàbẹ̀ní bá sọ pé àwọn ìjọ́n Adédoyin látijọ́ yìí lèmi ti ń f'Adédoyin ní benefit of doubt wípé tí wọ́n fi sin Timothy tó fi ṣe gbogbo ẹ̀ kò mọ nǹkan kan àmọ́ látẹnu ẹni tọ́rọ̀ ṣojú ẹ̀ tó jẹ́ staff ẹ̀ lénìí Ṣéfúnà sọ̀rọ̀ o Ṣéfúnà Mangbalin ó sọ̀rọ̀ lónìí o ẹ gbọ́ gbogbo ibi tó ti dárúkọ chairman gbogbo ibi tí ń dárúkọ chairman Adédoyin ló ń bá wí torókó stage kan lọ́ọ̀yà bí pé ta ni chairman ó l'Adédoyin ó yá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ tún jọ jẹ́ àjẹgbádùn tó tẹ̀ yìí ẹ gbọ́ nǹkan yan kóòtù lónìí ọ̀rọ̀ bọ́ mo gbà lóòótọ́ pé defense ti bẹ̀rẹ̀ mo sì gbà lóòótọ́ pé cross examination ti bẹ̀rẹ̀
wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bi àwọn ọmọ Adédoyin léèrè o, wọ́n ti bi wọ́n léèrè béèrè. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ bi onímàgbálé ṣéfúnà, ọmọbìnrin kan ṣoṣo tó wà láàrin àwọn mẹ́fà tí wọ́n kó. Ọmọbìnrin méjì ni wọ́n kó jàre, wọ́n kó Désọ́lá, wọ́n dẹ̀ kó Magbani ṣéfúnà. Ṣùgbọ́n yípo inú wọn tó ga, òun ni ó sọ̀rọ̀ lónìí. Ohun tó sì sọ, ọmọ náà fi gbá kan bọ̀ kan nú, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé bóun náà ṣe ń ṣe ti bí ló tún túra ẹ̀, ló tún kóbá rẹ̀, ló tún yọ jáde. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bi léèrè béèrè, ó gbá ní orí wọn gidi. Ẹ wo, ẹ má jọ ṣe léyàdílé pé kí fàárà kó má pọ̀ ju lẹ́tà lọ. Ó yá, ṣé àgbàgbé ibi tá a bá dé lọ́sàn-án, ẹ̀yin tẹ́ ẹ wò wá lọ́sàn-án, ẹ̀yin tẹ́ ẹ wá tí wò ẹ míìsì díẹ̀ o, ẹ padà lọ wò, ẹ dá ẹjẹ́ summarize ẹ̀ fáfàní ẹ̀yin tẹ́ ẹ wò tọ̀sán yìí. Ẹ máa join channel wa, ń tẹ́ ẹ gbọ́ ń bẹ̀ kọjá bẹ́ẹ̀. Lọ́sàn-án yìí a fi yé wa pé àwọn agbẹjọ́rò Adédoyin wọ́n kó ẹlẹ́rìí méjì wá sí kóòtù. Ìkan nínú wọn ni wọ́n gbà láyè léde láti sọ̀rọ̀, ìkejì ó sọ̀rọ̀ lọ́la torí wọ́n àjọ́nù kéèsì sọ́la. Ní ìgbà tí kò ń sọ̀rọ̀, ó lóun Dr. Sylvester Ojo, Professor Sylvester Ojo láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University OAU nílé Ifẹ̀. Ó ní pathologist lòun dáadáa, ó lóun ti ṣàìmọye iṣẹ́ rí. Mo fẹ́ sáré rush ẹ̀ fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ibi tá a ti ń bọ̀ kó lè yé yín lọ́rìn kìnìún kẹ́ ẹ lè máa fi ọkàn bá wa lọ ní ìta fẹ́ sọ yìí. Ṣé nínú mi tó ń dùn lénìí, mo gbà pé Timothy ò kú gbé. Látẹ̀ní àti òdodo ọ̀rọ̀ tí ń yọ síta, á sì rí tán lágbára Ọlọ́run. Tó wọ́n pe ẹlẹ́rìí, ó bọ́ sí witness box, ó ṣàlàyé ohun tóun wá fìdí ẹ̀ múlẹ̀ lénìí ni pé irọ́ ni wọ́n pa wípé rìsọ́ọ̀tì autopsy tí wọ́n kọ tó mú wá tẹ́lẹ̀ tí ilé ẹjọ́ gbà tó pè ní Adégòkè 19 tó forúkọ Adégòkè gbé wọlé pé Adégòkè 19, ó ní pé fake ni. Tí mo lè sọ pé ó sọ lénìí nìyẹn, sọmárì ń tèmi rí tó sọ nìyẹn o, lẹ́nu tèmi ní o. Ó fẹ́ discredit authenticity report yẹn. Lára report yẹn láti rí wípé àwọn yẹn sọ pé ẹ̀jẹ̀ ó wà lára Timothy, òun ní kò sí tó jẹ̀jẹ̀ lára ẹ̀. Ó ní torí àwọn 8 làwọn ṣe autopsy, ó lóun dẹ̀ wà nú wọn. Ó ní kò sẹ́jẹ̀ kankan lára Timothy. Ó ní lóòótọ́ ni ìtàn ẹ̀ṣẹ́, ó ní ṣùgbọ́n tán yẹn ti ṣẹ́. Ó ní tán yẹn ṣẹ́ lẹ́yìn tó kú tán ni, lẹ́yìn tí Timothy kú tán ni tán ẹ̀ṣẹ́. Ó ní torí pé kò sẹ́jẹ̀ kankan nítàn. Rìpọ́ọ̀tù yẹn sì sọ pé àwọn rí clot blood, ìyẹn pẹ́jẹ̀ tó ti dì, àwọn rí níbi itan tó fi hàn pé there was an oasis of blood, that blood oozed out. Ìyẹn ni pé ẹ̀jẹ̀ jáde látara itan yẹn, wọ́n gba ẹ̀jẹ̀ ń bẹ̀. Wọ́n tún sọ pé itan igẹ̀ ibi ẹ̀fọ́ high lọ́wọ́ ọ̀tún, wọ́n ní hò wà ń bẹ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ tún wà ń bẹ̀, clot blood náà tún wà ń bẹ̀ tó jẹ́ pé ó fi hàn pé wọ́n tún gbẹ̀jẹ̀ ń bẹ̀ náà. Òun nírọ́ ni, ó ní kò sí tó jọ ọ́. Ìyẹn ni tó gbé wá lénìí. Ṣá lénìí o, ẹ̀rí tó ń wá fìdí ẹ̀ múlẹ̀ ni pé autopsy yẹn o fake ni. Ó sì bò nílé lé torí pé lọ́ọ̀yà ẹ̀ náà ń bí, lọ́ọ̀yà tiẹ̀ fún rẹ̀ tó gbé wá, àwọn yẹn ń bí pé ṣé ń tó ń sọ fún wa sí ni pé rìpọ́ọ̀tù tí wọ́n mú wá tẹ́lẹ̀, ìyẹn ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tọ̀sán ẹ̀ tí ì gbọ́ yẹn, ibi tí tọ̀sán yìí, ibi tí tèmi ti ìrọ̀lẹ́ yìí ti bẹ̀rẹ̀ ni mò ń sọ fún yín. Lọ́ọ̀yà ẹ̀ bí ó dìde, ìyẹn àwọn prosecuting counsel, àwọn defence counsel, wọ́n dìde, wọ́n bí léèrè pé ṣé what you are trying to tell this honourable court is that they should discredit the former report. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ọ̀rọ̀ fi wé rọ̀ṣà, wọ́n gbé ẹnìkan tí wọ́n pè ní Magbani ṣéfúnà, wọ́n gbé wọlé. Wọ́n ní kí ṣéfúnà wá sọ̀rọ̀. Mo fẹ́ ka gbogbo ohun tí wọ́n bi ṣéfúnà léèrè àti ọ̀rọ̀ tọ́mọbìnrin yẹn náà sọ
tó ń jẹ́ ká ti máa rójútu ọ̀rọ̀ bọ̀ díẹ̀díẹ̀ báyìí. Ṣéfúnà bẹ̀rẹ̀ látòrí báwo làwọn ṣe mọ̀ lọ sí ní hòtẹ́ẹ̀lì àwọn wípé Timothy kú. Irọ́ ló pa o, òótọ́ ọ̀rọ̀ o, àjọ máa gbọ́ báyìí. Náà wọ́n ní ilé ẹjọ́ bẹ̀rẹ̀ ní exactly 2:43 p.m. wọ́n lọ fún reception, wọ́n wá padà dé. Wọ́n bẹ̀rẹ̀ ní exactly 2:43 p.m. Magbani Shefuna examined by Adedoyin'S lawyer November 6, 2021. Wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Shefuna náà ti sọ̀rọ̀ o. Ó ní examined by Adedoyin'S lawyer. Ó wá sọ pé November 6, 2021, I resumed duty at Hilton Honors Hotel by 12 noon lọ́sàn-án. The receptionist I took over from was Miss Adesola Adedeji. Ìyẹn ni tí Timothy sanwó sàkáǹtì ẹ̀. On the 5th bí nǹkan ni Timothy lodge. On the 6th lọ́sàn-án lòun dé yìí. Ó wá ní òun gbaṣẹ́ lọ́wọ́ Desola. Ó ní the receptionist I took over from was Miss Adesola Adedeji. Yẹn lọ́wọ́ Desola ló ti gbaṣẹ́. I got to work. She told me that there are 2 guests that will be retaining their rooms for the day. Ó sọ fún wọn pé àwọn méjì ò ní wọ́n wá lodge tó jẹ́ pé àwọn máa sùn díjọ́ kejì o. Ó ní normally téèyàn bá máa take over gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní room wọ́n gbọ́dọ̀ sọ fún ẹni tó ń take over lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni pé ẹni tó fẹ́ gbéṣẹ́ lẹ̀ ó gbọ́dọ̀ ṣàlàyé fún ẹni tó take over lọ́wọ́ ẹ̀. Ó ní ó sọ fóun wípé ẹni méjì ló lodge tó jẹ́ pé wọ́n máa retain room wọn o. Ó ní for the day she added that one of the payment from the rooms has been spent on diesel. Ó ló sọ fóun pé ìkan nínú àwọn owó àwọn méjì yẹn àwọn ti fi ra diesel o. Ó ní she transferred the balance of the money to the manager. Ó ní owó tó kù ó send ẹ̀ sí manager àwọn kì í ṣòun Magdalene ló send ẹ̀ sí. Ó ní Mr. Adébíyì Adérọ̀gbà orúkọ manager nìyẹn. Ó ní manager on duty that day she handed over her account books and some of the keys to the available cleaner. Ìyẹn lẹni tó ń bá wọn clean the room. With the housekeeper then she left the hotel. Ìyẹn ni pé ńgbà t'Adésọlá ń lọ kúrò l'hotel, Adésọlá fún ẹni tó jẹ́ housekeeper tó máa ń bá wọn tọ́jú inú ilé tó máa ń clean the room, ó ló fún ní kí room kọ̀ọ̀kan tó máa clean, ó ló dẹ̀ lọ́ntì ẹ̀. During the course of my own duty, n tó ṣẹlẹ̀ nígbà tó ń wà duty ló fẹ́ sọ yìí. Ó ní I saw and confirmed that someone was in room of 12,500. A male, yàrá kan wà 12,500 ni. Ó lóun rí dájú pé tọ̀hún wà ń bẹ̀ òun lọ check òun rí bẹ́ẹ̀. But I didn't see the person in other room which is room 305. Ìyẹn ni rúùmù tí Timothy wà. Ó lóun ò rí tọ̀hún, òun ò mẹ́ tó wà ń bẹ̀. I checked the room but the door was locked since the key of the room wasn't with me. Kí yàrá tọkùnrin tó rí tó sọ 12,500 kí ìyẹn wà lọ́wọ́ tiẹ̀. Orí tọ̀hún kó wà bẹ̀. Ó ní ṣùgbọ́n òun ò fojú rí Timothy Adégòkè tó wà ní room 305 nítorí pé kọ́kọ́rọ́ yàrá ò sí lọ́wọ́ òun ò rí. I checked the room but the door was locked. Ó ní òun wo yàrá yẹn kó kọlẹ̀kùn wá ilẹ̀ ń bẹ́ o, yàrá ti wà títì pa. Ó ní since the key of the room wasn't with me nígbà tí òkùnkùn sí key lọ́wọ́ òun, thought the occupant has stepped out. Ó lóun rò pé níwà bẹ́ẹ̀ ti jáde ni.
The housekeeper claims he was not able to clean the room, that is room 305, because he wasn't with the key later in the day. Ngbà lẹ̀ṣú ó lẹ́ni tí máa túnú yàrá ṣe sọ pé òun ò lọ clean ní 305 o, yẹn ní yàrá tí Timothy wà o. Ó nítorí pé kò sí kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ òun. Kẹ́ ẹ máa wo ibi tí géèmù ti bẹ̀rẹ̀ o. Ó clean àwọn yàrá tó kù ṣùgbọ́n kò lè clean ní room 305 torí pé kò sí kí ibẹ̀ lọ́wọ́ òun tá mú kí. Only they ask him, only I asked him to go and check. I asked the cleaner, chefuna lóhùn bí cleaner lérè pé lọ check tọ̀hún, lọ check yàrá yẹn. Only he went to check and came down. He told me there was no response. Ìyẹn cleaner, chefuna lóhùn sọ fún cleaner pé lọ wo ta ní wà nú yàrá yẹn nígbà tó kúkú tó lè clean ẹ̀ lọ wò. Ó lọ bọ̀ ló sọ fún pé òun débẹ̀ o, òun ò gbọ́ respond kankan o. Nígbà mo kan lẹ̀kùn mi rí kéèyàn sọ̀rọ̀. Ó ní the door firmly locked. Ó ló sọ fún pé wọ́n ti tilẹ̀kùn pa. That was around 4 to 5 p.m. nírọ̀lẹ́. At night, ó nígbà tó dalẹ́ nísìn. I still complained about the room to him to go check again. Ṣéfúnà lóhùn tún sọ fún cleaner pé lọ tún wo yàrá yẹn àárí tọ̀hún látàárọ̀. Ó ní he went again to check the room. Unknown to me, he came down and repeated no response. Ó ló tún padà lọ láì jẹ́ kóhun mọ́ lọ ṣẹ́ẹ̀kì. Ó tún wá padà sọ pé tọ̀hún ò mà tó dáhùn náà. Ó ní he claimed it's not a strange thing for guests to go out and return time they desires. Ó ló sọ fún òun pé kì í ṣe tuntun. Àwọn tó gba rúùmù wọn a máa jáde bẹ́ẹ̀ tí wọn ò ní sọ fáwọn. Láàyè yìí èmi ti lọ́ọ̀jì sáìmọye hòtẹ́ẹ̀lì rí. Ó ń gbọ́ àmì ìnà anyway nígbà míì ó máa ń ṣẹlẹ̀. Téèyàn bá ń lọ tó bá ń jáde lọ, a máa ń fi kọ́kọ́rọ́ lẹ̀ sọ́dọ̀ receptionist. Ókè téèyàn ò bá wá fi kọ́kọ́rọ́ lẹ̀, receptionist kan gbọ́dọ̀ wà lórí ìdúró tí ó rí wa ń gbà tá à ń bọ́ọ̀lẹ̀ gbòkú tókè lòtẹ́ẹ̀lì. Receptionist yóò rí wa nígbà tá à ń bọ́ọ̀lẹ̀ tá à ń jáde lọ, ó gbọ́dọ̀ rí wa. Tá ń rí Timothy ńgbà tó jáde. Báwo náà ṣe mọ̀ pé kò séèyàn nu yàrá yẹn? Ìbéèrè orí tèmi leléyìí o. Timothy ò drop key. Wọ́n rí Timothy kò bọ́ sílẹ̀. Ẹ̀dẹ̀ conclude pé ó ti jáde lọ ni. Ta ló wà ní reception nígbà tí ó ń lọ? Ẹja máa bọ́rọ̀ bọ̀ egun aláré. Now, ó ní until when I was about to close the account for the night. Okay, irọ́. Ó ní okay, he came down and repeated the same thing. Only he claimed it's not so okay. Only until when I was about to close the account for the night, I asked him again to go and check and repeated the same thing, no response. Only gbà tó ń fẹ́ close account lálẹ́ pé tó àwọn èèyàn wà mọ́lẹ̀ ní o, ilẹ̀ tí ń ṣú ó ti ń wọ bí aago 12 kù díẹ̀ gbà ẹ̀. Ó lóun tún sọ fún cleaner pé tún lọ nú yàrá yẹn kó tún lọ wò ṣé èèyàn yẹn ti dé. Ó ló tún padà wá sọ fóun pé tọ̀hún ò ṣílẹ̀kùn o, kò sí ń bẹ̀ o. Ó wá nígbà tó dago 12 òru ní November, ẹ mọ̀ pé àti bọ́ sí kọjọ́ kejìlá aago 12 òru, which was November 2021, November 7. Ó ní I went to sleep, èmi lọ sùn tèmi. In the morning after I woke up at 8 a.m. mo jí láàárọ̀ kùtùkùtù láago 8. The manager came to me that is going out. Ó ní manager wá bá òun pé òun fẹ́ jáde o. He has a meeting to attend. Ó ní manager sọ fún òun bẹ́ẹ̀ pé òun ní meeting gbòòrò òun fẹ́ jáde ń tòun. I asked him to go check out the guest before he leaves. He did check and no response yet. Ẹ máa wo bí tán ti máa kó bára wọn o. Ó nígbà tí manager wá bọ̀ òun pé ṣéfúnà mo fẹ́ sáré jáde o, ìyẹn níbi aago 8. Ó ní mo sọ fún manager pé manager ẹni wà room 305 àgbọ̀ kankan látàná o,
ẹ lọ bá wa ṣẹ́ẹ̀kì ẹ o. Ó ní máníjà lọ bẹ̀, wọ́n kọlẹ̀ kòkò gbọ́jẹ̀. Ó ní máníjà tó padà bóun pé tọ̀hún ò ṣílẹ̀kùn, kò dẹ̀ sí nǹkan kan mọ́ lẹ́yìn yẹn. Irọ́ tó tóbi. Láàyè yìí èmi ò ṣe ń lo hòtẹ́ẹ̀lì, èmi ò ṣe ń sùn hòtẹ́ẹ̀lì torí travelers dandan ní ká sùn hòtẹ́ẹ̀lì. Tí wọ́n bá kanlẹ̀kùn láti àná tó o ti gbaṣẹ́, o ò rí ẹni tó nínú yàrá, ẹ ń lọ kanlẹ̀kùn ẹ gbọ́ respond láti ọ̀sán àná títí wá di àárọ̀ kùtùkùtù àárọ̀ aago mẹ́jọ ọjọ́ kejì, ẹ gbọ́ any respond, ẹ máa ní spare key. Every room must have spare key. No matter kì í tẹ̀ ṣe irú standard hotel yẹn, rúùmù wọn gbọ́dọ̀ ní spare key. Àwọn hòtẹ́ẹ̀lì jẹ̀kọ̀jẹ̀kọ̀ wọ́n máa ń ní spare key. Spare key yẹn lẹ́mú lẹ́lọ́ fi ṣílẹ̀kùn yẹn. Tó èèyàn bá wà nínú ilé yẹn tó bá ń gbọ́ kurukuru bẹ́ẹ̀ ṣílẹ̀kùn á sọ̀rọ̀. Ta nìyẹn. Ìgbà ẹlẹ́fì mọ̀ pé èèyàn wà ń bẹ̀, ẹ wàá kanlẹ̀kùn lẹ́sọ fún pé ẹ sà ti ń tà yín látànà. Bẹ́ẹ̀ tí wọ́n ò ṣe yẹn o. Wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣeré olótẹ́ẹ̀lì kékeré o. Wọ́n ò mú spare key kan lọ fi ṣílẹ̀kùn kan lọ fi confirm títí dago mẹ́jọ àárọ̀ ọjọ́ kejì. Ẹ wá máa gbọ́n tó sọ. Ó ní the receptionist supposed to be, ó ní I stayed at the reception. I asked him to go. Manager ló bá wí o wípé I asked him to go and check the guest before he leaves. He did check, but there was no response yet. Manager dẹ̀ kú òun bẹ́ẹ̀, ó dẹ̀ lọ síbi tó fẹ́ lọ. Irọ́ ni sà. I disagree to believe. A reasonable manager kò ní lọ rú ẹ̀ tí wọ́n rìpọ́ọ̀tù fún pé láti àná ẹ tó wà ní rúùmù yìí àrí bẹ́ẹ̀ clean ni o. Àdẹ̀gbọ́jẹ̀ àgbọ̀ response. The next thing tí manager yẹn máa ṣe ni kó lọ mú kọ́kọ́rọ́ spare key kó lọ fi ṣílẹ̀kùn yẹn láti confirm pé kí ló ṣẹlẹ̀. But manager yẹn ò ṣe bẹ́ẹ̀, ó kàn fi lẹ́pẹ́ ẹ̀wẹ́wẹ́ wàhálà tí ẹni ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Èmi ò gbàgbọ́, mi ò gbà. Mi ń ṣe lọ́ọ̀yà o ṣùgbọ́n mi gbà. Now ẹja máa nìṣó. Ó ní I stayed at the reception till 10 a.m. November 7, 2021. Ó lóun dúró títí ìyẹn ṣé fúnná máa gba ní o. Ó lóun dúró ní reception yẹn títí dago 10 àárọ̀ wọn ìgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. The 7th November, the receptionist supposed to be on duty in person of Esther Sigor yẹn tó sá lọ táàrí o. Esther Sigor tó ń wáyé o. Ó ní receptionist tó yẹ kó gbaṣẹ́ lọ́wọ́ òun nìyẹn. Ó ní she arrived at the hotel ìyẹn Esther Sigor. Ó lẹ́ Esther Sigor dé láti wá gbaṣẹ́ lọ́wọ́ òun. Ó ní I began to hand over accounts to her by telling her about the possible occupant of room 305 that we did not see. Ó lóun hand over fún Esther Sigor. Òun dẹ̀ sọ fún pé ẹni tó wà ní room 305 yìí àárí látàná o. She asked if we checked the room. We said yes, we did. She asked if we tried opening the door. I said no. Ṣé rí pé tí mo sọ correct? Ó ní Esther Sigor gbà táwọn sọ fún. Ó lẹ́ Esther Sigor sọ fún òun pé ǹjẹ́ tí ẹ gbìyànjú láti ṣẹ́ẹ̀kì yàrá yẹn. Ó lóun sọ pé bẹ́ẹ̀ ni akọ́lẹ̀kùn alúlẹ̀kùn. Ó ní Esther wá ń bi àwọn pé ǹjẹ́ gbìyànjú láti ṣílẹ̀kùn yẹn náà. Ó láwọn sọ pé rárá. After that ṣé fúnà ṣì ń sọ̀rọ̀ lọ. Ó ní after that I called the housekeeper. Mo pe ẹni tó ń nulẹ̀ tó ń gbálẹ̀ and asked him to check their stores. Cletus if there is spare key to room 305. Cletus ilẹ̀ tó ń nulẹ̀ yẹn jẹ́. Ó ní mo wá pè pé Cletus wá o láwọnú store yín bóyá spare key room 305 tó yẹ kó ti ṣe látànà tó bá dé òótọ́ ló ń sọ. Ẹjọ́ máa wà níṣò. Ó lóun lọ room 305 òun wá sọ fún Cletus pé kó lọ wọnú store bóyá spare key room 305 wà ń bẹ̀. Ó ní as he went to check I took the account book, checked it and took the phone number and called but no response. Ó ní ngbà tí Cletus lọ wá kọ́kọ́rọ́ tó máa fi síbẹ̀
ó lóun wá wọnú account book àwọn, òun bá phone number Timothy nú ẹ̀, ó lóun dẹ̀ pé phone number yìí títí kò lọ. By this time ní àsìkò yìí o, Cletus claim he has seen the spare key. Cletus sọ fóun pé òun ti rí kọ́kọ́rọ́ yẹn. I collected it from him and went to the door of the room 305. I tried the key and opened the door. As I entered, I smelled an odor. I saw a laptop plugged to the wall and dropped on the cushion in the sitting room. There was a drug on the table called paracetamol. And to the bedroom, I saw a person lying down facing up, covered with duvet, some part of his feet showing, a phone ringing at his head. I tapped his leg, but no movement, no response. I got scared, and before leaving the room, I saw the key inserted from the inside. I locked the room. I left the room. I called on phone and told Mr. Adedoyin, the manager. Ẹ jẹ́ ṣàlàyé bí. Very interesting. Ó nígbà tó ọmọkùnrin tó ń jẹ́ Cletus tó mú kọ́kọ́rọ́ dé, ó lóun mú kọ́kọ́rọ́ yẹn òun lọ ṣílẹ̀kùn. Ó nígbà tóun ṣílẹ̀kùn, òun wọnú ilé, òun wọnú yàrá tí Timothy wà room 305. Ó ló gbàrà tóun wọlé báyìí, òun wá bẹ̀rẹ̀ sí ní òun gbọ́ tó òórùn kan rùn. Ó lóun rí tí wọ́n fi laptop tí wọ́n plug ẹ̀ sínú iná tí wọ́n gbé sórí ṣíà ní pálọ̀. Mo rò pé rúmà pálọ̀ lòun gbà. Mo bọ́ ṣe máa ń pàwọn hòtẹ́ẹ̀lì yẹn tó máa ń jẹ́ rúmà pálọ̀. Executive mo rò pé yẹn ló gbà. Ó ló plug laptop ó gbé sórí ṣíà. Ó nígbà tóun wá wọnú yàrá lòun rí ọmọkùnrin kan tó sùn sórí bẹ́ẹ̀dì, ó fi dúvẹ̀tì bora, ẹsẹ̀ ẹ̀ yọ́lẹ̀. Then fóònù kan ríǹgì níbi ìgbèrí ẹ̀. Ó lóun wá mì ẹsẹ̀ yẹn báyìí, ó lóun rí pé tọ̀hún ò mira. Ó lẹ́rù bá òun. Òun wá rí pé wọ́n tilẹ̀kùn, wọ́n fi kọ́kọ́rọ́ sẹ́nu lẹ̀kùn látẹ̀yìn. Ó ní lòun bá yá tilẹ̀kùn yẹn pa, lòun bá sábọ́lẹ̀. I called on phone. Ó lóun lẹ́sẹ̀kẹsẹ̀ lòun pé Mr. Adedoyin tí ń ṣe manager wọn. Only the room we didn't see the occupant the previous day. I got the key from the housekeeper. I requested he should return to the hotel. Ó lóun ṣàlàyé tó ṣẹlẹ̀ fún manager lórí fóònù. Ó lóun sọ fún manager, ṣé ẹ mọ̀ pé manager jáde níbi aago mẹ́sàn-án yẹn kó òun fẹ́ jáde. Ó ní òun wá sọ manager kó tètè máa padà bọ̀ o. When I got the reception, Esther Asigo, I saw my expression and asked, only she saw my expression and asked me what happened. Only nígbà tóun padà dé sálẹ̀, tóun dọ́dọ̀ Esther Asigo tó gbaṣẹ́ lọ́wọ́ òun, ó ló rí ojú òun pé nǹkan kan ti ṣẹlẹ̀. Ó ló wá bí òun léèrè pé what happened. I told her I found someone in the room and I don't know his condition. Ó ní mo sọ ohun pé arákùnrin kan wà nínú yàrá yẹn, ṣùgbọ́n mi mọ condition ẹ o. Esther said we should go back to the room. And I said, no, I am not going. Esther took the key and went to the room 305. Ó ní òun sọ fẹ́ Esther pé òun ò lọ. Esther ní kó jẹ́ káwọn máa lọ, káwọn padà lọ. Ó lóun sọ pé òun ò lọ mọ́. Ó ní Esther gba kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ òun. Ó ló dẹ̀ lọ sí room 305 yẹn fún rẹ̀. Ó lọ ṣí. As she returned to the reception, ó nígbà tó padà sí reception, I asked her what she thinks. Esther said she doesn't know. Ó ní mo bi Esther léèrè pé Esther kí ló rí? Kí ni tó rò nípa ọkùnrin? Ó Esther sọ pé òun ò mọ̀. That we should wait for the manager Adedoyin to come back. Ó ló sọ pé sájẹ̀ ká dúró de Adedoyin tó jẹ́ manager jẹ́ kó padà dé. When the manager returns to the hotel, ó nígbà manager padà dé, he asked for the key to the room 305 and we all went to the room. Ẹ má gbàgbé pé n tàn fún wa yìí. Ntí Esther Asigo abẹ má gbálẹ̀ ṣe fún Nàjàre in tó sọ ní doc lẹ́nìí nígbà tí wọ́n bí léèrè béèrè torí wọ́n ti bẹ̀rẹ̀ sí níbi àwọn ọmọlẹ́yìn Adédoyin léèrè béèrè báyìí. Mo sọ fún yín pé defense ti bẹ̀rẹ̀.
investor sọ tí Magbani Shefuna sọ ó là ń sọ yìí o à ń kà jáde kó má tún jẹ́ pé kì í ṣe tó ṣẹlẹ̀ kóòtù là ń sọ là ṣe ń kà jáde ẹ má bínú. Now wọ́n ní the manager confirmed this, wọ́n ní he asked for the key. Only when the manager returns to the hotel, nígbà tí manager dé sí, he asked for the key to room 305. Olóbèrè kọ́kọ́rọ́ yẹn, and we all went to the room. Gbogbo wa a dà lọ bẹ̀. The manager confirmed this person is dead. Ó ní manager yẹn sọ fún wọn pé arákùnrin ti kú o. After raising his hand, ológbọ́wọ́ nígbà tó gbọ́wọ́ ẹ̀ sókè, tọwọ́ já wálẹ̀, ó ló sọ pé arákùnrin ti kú. We all left for the reception. Ó ní gbogbo wa padà sísàlẹ̀ ní reception. The manager said he will call the chairman to inform him. Ó ní manager sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé òun máa pe Adédoyin, òun á sọ fún the first point of call. The first person tí wọ́n kọ́kọ́ pè was Adedoyin. Kọ́kọ́ sọ fún pé ó ti kú. According to them. Now, ó ní he called the chairman to inform him of what happened. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ manager pé Adedoyin, ó sì sọ fún pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ o. Only they spoke in Yoruba. Yibo ni Shefuna tó sọ̀rọ̀, Magbani Shefuna. Only Yoruba ni wọ́n sọ̀rọ̀, ni wọ́n fi sọ̀rọ̀ wọn mọ́ tó sọ. Only I couldn't get all the converse, but I assumed they talked the dead body. Rohim MD arrived the hotel. Only they talked about the dead body. Only Magbani sọ pé Yoruba ni wọ́n fi sọ̀rọ̀, kì í ṣe gbogbo tó sọ lòun gbọ́. Ó ní ṣùgbọ́n dáhùn lójú pé lórí Timothy tó kú ni wọ́n sọ̀rọ̀ ẹ̀. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ Rohim Adedoyin dé tí í ṣe ọmọ Timothy Adedoyin tó ṣe ọmọ Abrahamon Adedoyin tí wọ́n wá. Ó ní arrived the hotel. Manager and Rohim went to the room and returned to the reception. The MD asked what happened and we explained in details. Ó nígbà tí Ramon dé tí Abdulrahim dé, ó ló wọnú hòtẹ́ẹ̀lì lọ, ó ló wọnú rúùmù yẹn lọ pẹ̀lú máníjà, ó náà sì padà dé. Ó ní máníjà bí àwọn ilé, ó ní MD managing director ní Rohim Adedoyin. Ó ló bá wọn pé Magbali kí ni tó ṣẹlẹ̀, ó láwọn dẹ̀ ṣàlàyé fún un. After that, ó ní lẹ́yìn yẹn, he said the manager Adeniyi Aderogba and I Shefuna should go home. Ó ló sọ fáwọn pé ẹ̀yin méjèèjì wọ manager àti Shefuna Magbali ẹ̀yin máa lọ lé. Ó ló sọ pé ẹ̀yin máa lọ lé. Ó ní Shefuna should go home, freshen up and return to the hotel. Ó ló sọ pé kóun lọ lé, kóun lọ wẹ̀, kóun máa padà bọ̀ lhotel. Ó ní I said I wasn't feeling well. I prefer staying at the hotel to know the next line of action. Magbali lóhùn sọ fún ọmọ Adédoyin pé òun ò wà okay pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ọkàn òun ò balẹ̀, òun prefer kóun dúró kóun mọ kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ next. Ó ní ṣùgbọ́n Adeniyi bẹ̀tẹ̀ Adeniyi Aderogba said he will go home and return. Ó ládeniyi sọ pé òun ò lọ lé tóun, òun ó padà wá. Before Adeniyi left, ó ní kádeniyi tó lọ, he met I Shefuna and Esther and asked us if there was a Bible in the reception. Mo fẹ́ ká gbọ́ bí dáadáa o, àṣírí kan rèé o. Ó ní kí máníjà yẹn tó lọ kẹ́ ẹ lè mọ̀ pé script ni wọ́n play. Ó ní kí máníjà yẹn tó lọ, ó ló bi òun tóun jẹ́ Shefuna. Ó ló tún bi Esther léèrè pé ṣé Bible wà nù yàrá yẹn, ṣóun ò rí ni bó lọ bẹ̀. Ó láwọn sọ pé bíbélì wà bẹ́ẹ̀, ó ló sọ pé káwọn lọ gbé wá. Ó ní he took it and asked us to come to the MD's room, to the MD's office. Ó ló gbé bíbélì yìí, ó ló sọ pé kó yá káwọn níṣò ní yàrá ní ọ́fíìsì ọmọ Adédoyin Abdulrahim, ìyẹn Abdulrahim Adédoyin tí í ṣe ọmọ Adédoyin Abrahamon. Ó ló sọ pé káwọn níṣò nínú ọ́fíìsì yẹn. Ó láwọn gbé bíbélì àwọn dénú bẹ̀. Ó ní kí ni tó ṣẹlẹ̀ ni pé the MD said that we are going to swear and take an oath of confidentiality not to disclose the fact that we found someone dead in his room.
in this hotel so as not to affect the business. Ó ní Abdulrahim ó ló sọ pé káwọn jọ múlẹ̀ àbí to swear an oath káwọn jọ búra wípé ń táwọn rí yìí o wíwo lẹ́nu awó wo àwọn ò ní sọ fẹ́ dà Ọlọ́run kan. Ó ní èmi Ṣéfúnà Ṣéfúnà left the hotel at 8:30 p.m. ó nígbà tó di alẹ́ ní 8:30 ó lóun kò ní hòtẹ́ẹ̀lì yẹn after the oath lẹ́yìn táwọn ti búra tán. The next time I was at the particular eating hotel was on Wednesday. Mo rò pé òun lọ sí off. On the 10th ló lóun tó padà wá níjọ́ Wednesday kò mọ gbogbo tó ṣẹlẹ̀ mọ́ according to her. Ó ní nǹkan ṣe on the 7th ló kúrò ó lọ́n the 10th lòun padà wá. Ó ní wọ́n arrest òun lọ́n the 12th. I was arrested on the 12th of November 2021. One of Adedoyin'S lawyer asked me, okay, wọ́n wá ní ìkan nínú ọmọ ẹlẹ́yìn Adédoyin wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé were you granted bail? Ǹjẹ́ wọ́n fún ẹ ní bẹ́ẹ̀lì náà? Ó sọ pé rárá o. She said no sir. Ó ní rárá. Wọ́n ti lọ́ọ̀yà Adédoyin sìn ó ti bẹ̀rẹ̀ sí ní cross examining Ṣéfúnà nísìn. In tó kọ́ béèrè ni pé were you granted bail tán fún ẹ bẹ́ẹ̀lì náà? Ó ní rárá. Were you aware of the charge against you? Ǹjẹ́ o ti ẹ̀ mọ̀ tí wọ́n fi kàn ẹ́ mọ́ ẹ̀sùn tán fi kàn ẹ́ náà? She said yes. Ó ní bẹ́ẹ̀ ni mo mọ̀. Did you conspire with anyone to kill Timothy Adegoke? Ǹjẹ́ o papọ̀ ǹjẹ́ o lẹ̀ dí àpòpọ̀ náà láti pa Timothy Adegoke? Esther Asigo sọ pé Magbani Ṣéfúnà sọ pé no sir. Ìyẹn tún bi léèrè pé did you at any time join hand to kill Timothy Adegoke? Ǹjẹ́ ó fi ìgbà kọ́kọ́ gbilẹ̀ dí àpòpọ̀ mú ẹnikẹ́ni láti pa Timothy Adegoke náà? Magbani Ṣéfúnà said no sir. Did you at any time come across Timothy Adegoke while alive? No sir. Ìyẹn ní ǹjọ́ tí ẹ pàdé Timothy Adegoke rí níbikíbi kó tó kú náà? Magbani Ṣéfúnà sọ pé rárá sir. Did you have any idea or an idea who could have killed Timothy Adegoke? Ǹjọ́ tí ẹ là sí ẹ lọ́kàn náà ta ni wọ́n rò pé ó lè jẹ́ tó pa Timothy Adegoke? Esther sọ pé mi ò ní idea ẹnikẹ́ni. Ibi tí ìbéèrè ti agbẹjọ́rò Timothy agbẹjọ́rò Adédoyin ibi tí yẹ parí sí rẹ̀. Bàbá Fálànà bá dìde o. Bàbá Fálànà ní Bàbá Fálànà ní ìgbà wo gan ló darapọ̀ mọ́tẹ́ẹ̀lì yẹn? Magbani sọ pé November 2020 ni. Ìyẹn ni pé déédéé ọdún kan tó join ní wàhálà ṣẹlẹ̀ yìí. Bàbá yẹn ní has anyone died in the hotel? Ǹjẹ́ ẹnikẹ́ni ti kú nínú hòtẹ́ẹ̀lì yìí rí ní àtìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́? Magbani sọ pé no sir, to the best of my own knowledge. Mo like ẹ̀ bó ṣe fi kún. Lẹ́yìn tó hàn sẹ́mi o, èmi ò rí kéèyàn kan kú lótẹ́ẹ̀lì yẹn rí o. Bàbá yẹn ní you are the first person to touch body of the deceased. Ìwọ lẹ́ni àkọ́kọ́ láti fi ọwọ́ kan òkú Timothy. Magbani sọ pé bẹ́ẹ̀ ni sir. Bàbá yẹn ní you didn't know the state of the deceased. Ó dẹ̀ mọ̀ ipò tí Timothy wà pé bóyá ó ti kú. Can recall telling the police you met the deceased in an unconscious condition. Magbani said I think he was unconscious. Bàbá Fálànà ní ó dẹ̀ mọ̀ pé ó ti kú torí pé mo rántí pé ó sọ fáwọn ọlọ́pàá no statement yẹn wípé nígbà tó lọ wo Timothy nígbà àkọ́kọ́ ó bá wípé ó wà unconscious. Ṣéfúnà Magbani sọ pé mo rò pé ó wà unconscious ni. Bàbá yẹn wá sọ pé ó dà nígbà wo gan ni wọ́n tó mọ̀ kò ti kú? Ó wá sọ pé ní ìgbà tí máníjà tó sọ fún wa ní tá a lọ sínú yàrá ẹ̀. Ó wá bàbá Fálànà ní are you a medical doctor? Ṣé doctor ni ẹni? Ṣéfúnà sọ pé rárá sà. Ìyẹn wá ní pé ǹjẹ́ invite doctor kankan? Did you invite a doctor?
ǹjẹ́ ẹ pè dókítà kankan rárá? Magdalene sọ pé no sir, the manager said he was dead. Ó ní manager ló sọ pé ó ti kú. Okay. Bàbá ní who is in the position to call the doctor? Ta ló yẹ kó pe doctor? Magdalene sọ pé management ló yẹ kó pe doctor. Neither of them called the doctor. Bàbá ní kò sẹ́nikẹ́ni nínú wọn tó pe doctor. Ṣéfúnà Magdalene sọ pé bẹ́ẹ̀ ni sà, kò sẹ́nikẹ́ni. You and the management later confirmed the guest was dead. She insisted the manager confirmed it. Bàbá ní ìwọ pẹ̀lú àwọn ìwọ àti manager ẹ padà wá confirm ẹ̀ later pé ó ti kú. Esther Sigod ní Magdalene Ṣéfúnà sọ pé rárá o. Mo sì ń tẹnumọ́ wípé manager ló sọ pé ó ti kú. The deceased you think was unconscious now confirmed dead. She said that the manager lifted the hand and said the person was dead because there was nobody. There was no body movement on the stomach. I tapped his leg, he didn't respond, and phone ringing beside his head. He didn't rise to pick up the call. Bàbá ní the deceased you think only bàbá ní ẹni tí wọ́n rò kó wà unconscious nísìn ẹ ti wá mọ̀ kó kú. Báwo lẹ ṣe wá mọ̀? Magdalene sọ pé manager sọ pé ó ti kú torí pé manager gbé ọwọ́ ẹ̀ ó rí pé kò ọwọ́ yẹn ò gbé. Bákan náà ni pé a rí pé kò sí máa lọ máa bọ̀ nínú ikùn ẹ̀. Béèyàn bá mí ikùn á máa lókè á máa lọlẹ̀. Ó la rí pé kò rí bẹ́ẹ̀. Èmi sì fọwọ́ ti ẹsẹ̀ mo rí pẹ́sẹ̀ yẹn ò mì. Bákan náà ni pé fóònù ríǹgì níbi ìgbèrí ẹ̀ wọ́n rí pé kò dìde láti gbé fóònù yẹn pé òun fẹ́ gbé fóònù kóhùn dáhùn. Bàbá ní for the security of you and guests have you told policemen? No sir, but we have security men. Bàbá yẹn ní did you have policemen? He said no sir, but we have security men. Bàbá ní fún ìdáàbòbò ti yín ìjọlọ́pàá kọ̀ọ̀kan wà pẹ̀lú yín lọ hospital ní hòtẹ́ẹ̀lì yín tó ń bá yín ṣiṣẹ́ rárá. Magdalene Ṣéfúnà sọ pé rárá o ṣùgbọ́n aláwọn security tó ń bá wa ṣiṣẹ́. Bàbá ní how many of the security men guiding the hotel? They usually run a shift. Bàbá ní security mélòó ló wà lótẹ́ẹ̀lì yẹn? Magdalene sọ pé wọ́n máa ń gbaṣẹ́ lọ́wọ́ ara wọn ni. Who was the security man on duty on the 6th of November? Esther sọ pé òun ò mọ̀. Bàbá níta ni security tó wà ní duty níjọ́ tí nǹkan ìṣẹ̀lẹ̀ níjọ́ kẹfà November. Magdalene sọ pé òun ò mọ̀. Bàbá ní tíjọ́ keje ńkọ́? Magdalene lóhun ò mọ̀. Ṣó possible kéèyàn wá bí iṣẹ́ kó dẹ̀ bá mọ̀ security tó wà bí iṣẹ́ níjọ́ tóun gbaṣẹ́? Magdalene lóhun ò mọ̀. Toró ti mọ̀ pé ńgbà tóun bá sọ pé lágbájá ni wọ́n á tún lọ pè yẹn náà láti bi léèrè. Ó lóhun ò mọ̀. Now bàbá ní did you call the attention of the security man on duty to the scene? Ǹjọ́ o pé ǹjẹ́ nìkankan nínú yín pé security man náà tó wà ń ta pé wá wo ń tàrí o? Magdalene sọ pé rárá. Now bàbá ní you are supposed to close when? Nígbà wo ló yẹ kó close? Magdalene sọ pé aago 12 ni sà, 12 ọ̀sán. Bàbá ní but you didn't close until 8:30 p.m. ṣùgbọ́n ò lọlé títí di aago 8:30. Magdalene sọ pé bẹ́ẹ̀ ni òun ò close. Bàbá ní ó ní MD ló sọ pé dandan òun gbọ́dọ̀ dúró. Ìyẹn ni pé ọmọ Adedoyin sọ pé dandan òun gbọ́dọ̀ dúró. Bàbá ní when you were asked to go home nígbà kan ní o máa lọlé, did you comply? Ǹjọ́ lọlé náà? I decided to stay back. Magdalene sọ pé rárá o, ó wù mí kí n dúró padà ní kí n má ti lọ. Bàbá ní you took an oath with the Holy Bible on the 7th November. Ẹ búra pẹ̀lú Bíbélì ní ọjọ́ keje
oṣù November oṣù kọkànlá ọdún 2021. Magdalene said yes. Magdalene ní bẹ́ẹ̀ ni. The oath means nobody else must know apart from the few of you. Bàbá ní ìbúra tẹ́ ẹ bú yẹn ṣé ó wà fún ìtumọ̀ ẹ̀ ni pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ mọ̀, kò gbọ́dọ̀ gbọ́ sípa òkú yìí ju ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ yìí lọ ni. Àbí what is the purpose of the oath? Bàbá ní àbí kí ni ìdí tẹ́ ẹ fi búra náà? She said the oath was to manage the spread from outsiders. Ó ní ìbúra yẹn wà fún pé káwọn má máa lọ tò níta fáwọn aráàta tí wọ́n bá wọn sí ń bẹ̀. Bàbá ní did you find blood on the body? Ǹjẹ́ ẹrẹ́jẹ̀ lára ẹ̀ náà? Magdalene said no sir. Magdalene lóhun ò rẹ́jẹ̀ lára ẹ̀. Bàbá ní ìyẹn Fálànà ni mò ń pè bàbá o. Bàbá Fálànà ní you made how many statements to the police? Bàbá ní statement mélòó ló kọ fáwọn ọlọ́pàá nígbà tó ń gbé ẹ? Magdalene sọ pé mẹ́fà, 6 statements. Bàbá ní was there any meeting at the chairman's house? Ǹjẹ́ ẹ ṣe ìpàdé kankan rárá nílé chairman? Magdalene sọ pé on the 11th we were asked to come to the chairman's house by the MD. Esther called the MD. Magdalene sọ pé ní ọjọ́ kọkànlá lẹ́yìn tí nǹkan yìí ti ṣẹlẹ̀ ó ní wọ́n mú wa lọ sí, ó ní wọ́n pè wá, ọmọ Adédoyin pè wá pé ká wá sílé bàbá òun ní ọjọ́ kọkànlá. Ó ní Esther ló pe MD ló pe ọmọ Adédoyin that we are in the compound. Ó ní Esther ló pe ọmọ Adédoyin pé ọ̀gá a ti wà ní compound ilé bàbá yín o. Ó ní he said we should wait at the glass house building. Ó ló sọ pé káwọn dúró nílé tí wọ́n fi jígí kọ́ tá a mọ̀ sí glass house ní inú compound yẹn náà. On the buildings in the chairman's compound, the MD came to meet us and gave us transfer papers that indicated that we are transferred out of the hotel to the school. After that, we left. There was no meeting. Ó ní ibẹ̀ glass house yẹn làwọn dúró sí tí ọmọ Adédoyin ìyẹn Abdulrahim wá fún àwọn ní lẹ́tà pé wọ́n ti transfer àwọn sí iléèwé, wọ́n ti transfer àwọn kó lótẹ́ẹ̀lì yẹn. Bàbá ní you had a meeting with the MD. Bàbá béèrè pé ẹ ṣe meeting pẹ̀lú ọmọ Adédoyin. Esther said yes. Esther ní bẹ́ẹ̀ ni. Bàbá ní you never met the chairman on the 11th. Bàbá ní ìyẹn ní pé ẹ̀ tí ẹ̀ rí chairman rárá jọ yẹn. Yes sir. Esther ní bẹ́ẹ̀ ni sir. Did you see the chairman? At first she denied. Ní àkọ́kọ́ ó kọ́kọ́ deny pa wọn ò rí. Later, Shefuna, Mr. Adebayo went to see the chairman. Later, Shefuna sọ pé mo rí wọn ṣùgbọ́n èmi kọ́ ni mo lọ rí wọn. Mr. Adebayo ló lọ rí wọn. Who asked you to delete account on your phone? She said chairman and MD. Tani sọ fún ẹ pé àkáǹtì tán fi sanwó wọlé. Ta ló sọ fún ẹ pé kó delete ẹ? Ó ní chairman àti MD ló sọ fóun. Ṣé rí kó dodo ọ̀rọ̀ súnmọ́ta? Wọ́n bí Esther wọ́n bí Magdalene Shefuna léèrè pé ta ló sọ fún ẹ pé kó delete àkáǹtì tán fi sanwó sí tó wà lórí fóònù ẹ. Magdalene Shefuna sọ pé Adédoyin àtọmọ ẹ ló ní kóhun delete ẹ. They also told me to tell Esther to delete her own too. Hey. Ó ní wọ́n Shefuna tún wá ń sọ bẹ́ẹ̀ pé kódà wọ́n sọ fún mi pàápàá pé kí n sọ fún Esther pé kóhun náà delete àkáǹtì tiẹ̀ tó wà lórí fóònù. They also told me to tell Esther to delete her own too. She said yes. The chairman told me not to mention to the police or anyone that the deceased lodged in the hotel. Ó ní chairman ìyẹn ni pé Adédoyin sọ fún òun wípé kóhun má ẹ̀fà sọ lẹ́nu pé Timothy ó wá lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì àwọn o. Láàyè yìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Adédoyin ò tiẹ̀ gbọ́ pa nǹkan yẹn rárá, kò mọ̀ ń pa ẹ̀. Ẹ̀sà kí ni ká pe léyìí?
Adédoyin mọ̀ ń pa ọ̀rọ̀ yìí àbí ò mọ̀ ń pa ẹ̀? Adédoyin gbọ́ pẹ̀ àbí kò gbọ́? Èmi ò sọ pé ó mọ̀ ń pa ẹkú Timothy o, àmọ́ n tó ń jáde ló ń jáde yìí. Adédoyin ló fẹnu ara ẹ̀ sọ fún wọn pé kí wọ́n dìlítì gbogbo àkáǹtì tó jọ mọ́ ti Timothy. Adédoyin ló fẹnu ara ẹ̀ sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ sọ fọ́lọ́pàá o wípé Timothy wá lọ́jì sótẹ́ẹ̀lì rárá o. Ẹ jẹ́ nǹkan kínní ìtàn máa wá sọ ọ̀rọ̀ ẹyọ kan lé. Èmi ò sọ pé Adédoyin ló pa mí dẹ̀ ní sọ bẹ́ẹ̀ láíláí àti kóòtù bá sọ. Àmọ́ ohun tó ń tú láṣìírí yìí kí ni ká pè é, ẹ jẹ́ á máa bá bọ̀. On what they also told me, she said yes. Only the chairman, Adedoyin, told me not to mention to the police or anyone that the deceased lodged in the hotel. On what date did the chairman give 4,000 naira? The chairman gave you 4,000 naira. Ọjọ́ wo ni Adedoyin fún ẹ 4,000? It was on the 12th of November, sir. Ó ní ọjọ́ kejìlá, yẹn ni pé níjọ́ kejì tán lọ lé Adedoyin ni Adedoyin fún ní 4,000. Ó wá ní pé the money was meant for the new trouser. Ó ló sọ pé owó trouser tuntun tó máa rà ní 4,000. You deleted picture on your phone about the account. Yes, firstly because it's for my own use. Secondly, my superior asked me to do so. Wọ́n bi léèrè pé fọ́tò tó fi hàn pé transaction ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Adédoyin lórí ọ̀dọ̀ Adégòkè ní hòtẹ́ẹ̀lì yìí. Ó delete ẹ̀. Ó wá níbẹ̀ ni àkọ́kọ́ mo delete ẹ̀ fún àǹfààní ara tèmi. Ẹlẹ́ẹ̀kejì mo delete ẹ̀ nítorí pé ọ̀gá wa pátápátá sọ pé kí n ṣe bẹ́ẹ̀ tí ń ṣe Adédoyin. Picture deleted included the money paid by the deceased. No, sir. Ìyẹn ní picture tó delete yìí o, photo tó delete. Ṣé ó include Adédoyin náà? Ó ní rárá. You told Esther to delete the account of her phone on her phone. Yes, sir. I did because the chairman instructed me to do like. Ó sọ fún Esther pé kó delete account tó wà lórí fóònù ẹ̀ náà. Ó ní bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ nítorí pé chairman tí ṣe Adédoyin sọ pé kí n sọ bẹ́ẹ̀ fún un. Did you close your account on the 7th? Yes, I did. Wọ́n ní ìjọ́ keje tó fẹ́ gbéjọba lẹ̀. Ǹjọ́ close account ẹ̀ náà? Ó ní bẹ́ẹ̀ ni. Money paid by the deceased was on the account that you pictured. Owó tí Timothy san ǹjọ́ wà ní àkáǹtì tó close ìjọ́ yẹn náà? Ó ní no, the account I closed that night was for the 6th, not the 7th November I resumed. Ó ní rárá, àkáǹtì tó ń close tíjọ́ kẹfà ni kì í ṣe tíjọ́ keje tó ń resume. Part of the money paid by the deceased was used for diesel. Lára owó tí olóògbé Timothy Adégòkè san, wọ́n fi ra diesel náà. Ó ní bẹ́ẹ̀ ni. The money paid by the deceased was recorded in your ledger. In my statement, I said I can't record the room 305 since I couldn't find the occupant. Ṣé ń gbọ́ báyìí? Ó ní ǹjẹ́ wọ́n bi léèrè pé ǹjẹ́ ó rìkọ́ọ̀dù owó tí Timothy san sínú lẹ́jà tiẹ̀ náà? Ó wá sọ pé rárá o, nínú ọ̀rọ̀ mi mo sọ fún wọn pé èmi ò lè rìkọ́ọ̀dù èèyàn kankan ní 305 o nítorí pé mi ò mẹ́ni tó wà ń bẹ̀. Which 2 nights the money is supposed to cover? 5th and 6th. I was on duty on the 6th. Wọ́n bi léèrè pé ìjọ́ méjì wo ló yẹ kí owó yẹn tí Timothy san cover? Oníjọ́ karùn-ún àtijọ́ kẹfà. Oníjọ́ kẹfà lòun débi iṣẹ́. Definitely Desola ló gbà wọlé nígbà yẹn. How much was paid by the deceased to your hotel? Èló ni Timothy san fótẹ́ẹ̀lì yín? Ó ní 37,000 naira ló san. Where did you recorded the said money? It was recorded inside the account book on the 5th. First day the guest came to lodge. Wọ́n ní wọ́n record ẹ̀ sínú account it on the 5th ni torí pé jọ́ yẹn ni Timothy wá lodge. The money handed over to the MD Rohim Adedoyin. Wọ́n ní owó yẹn o pé
Desola kó fún Adedoyin ni, ó kó fún Abrohim Adedoyin. Who collected the money? Adesola Adedeji did. Wọ́n ní ta ló gba owó yẹn? Wọ́n ní Adesola Adedeji ló gbà á. Adesola Adedeji pictured the account to your knowledge. Yes, she said so at the station. Wọ́n ní ǹjọ́ mọ̀ Adesola Adedeji sọ fún ẹ wípé òun lòún gba owó yẹn náà. Ó ní bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ fún mi ní police station. The phone was taken from Adesola Adedeji. Did you know if her phone was changed? Bàbá Fálànà sọ pé wọ́n gba fóònù lọ́wọ́ Adesola Adedeji. Ǹjọ́ mọ̀ náà pé wọ́n change fóònù yẹn ni, kì í ṣe fóònù tó lò tẹ́lẹ̀. Esther lóhun ò mọ̀, I can't see. Whose phone was changed at the chairman's house? Wọ́n ní fóònù ta ni wọ́n change ní ilé Adedoyin. Ó wá ní pé Mr. Adebayo's phone was changed. Chief Judge just changed to use another pen. Wọ́n ní Chief Judge nígbà yẹn bàbá ìyá wọ́n change biro nígbà náà. Adebayo is the auditor. Adebayo tá à ń gbọ́ tẹ́lẹ̀ auditor ni, kì í ṣe manager, kì í sì ṣe MD, òun lọ́dítọ̀ ilé iṣẹ́. Wọ́n ní Adebayo is the auditor. Ṣéfúnà sọ pé bẹ́ẹ̀ ni. Did you discuss the receipt issue to the deceased when you met at the chairman's house? No, sir. Auditor wà láàrin yín. Bàbá ń bí pé ẹgbà gbogbo yín pàdé ilé chairman. Ǹjẹ́ sọ rárá náà nípa rìsíìtì olóògbé nígbà tí gbogbo yín pàdé? Desola ní rárá. Did you discuss the receipt at the police station? Yes. Wọ́n bi Ṣéfúnà Magdalene léèrè pé ó dà ṣé rìsíìtì yìí police station lẹ ti sọ ni? Magdalene sọ pé bẹ́ẹ̀ ni. What happened to the receipt? Kí ni tó wá ṣẹlẹ̀ sí receipt yẹn? The MD said that the police officer checked the account booklet of the hotel. There was a receipt number not serially on Adesola's account. I asked him how is the receipt missing out from the account. MD said they altered the account. Also said that the police claims the hotel must produce the missing receipt. MD said it will be produced. Magdalene sọ wọ́n bi Magdalene léèrè wípé ǹjọ́ ẹ́fà mọ̀nà wípé wọ́n bi léèrè pé kí ni tó ṣẹlẹ̀ sí receipt. Magdalene wá sọ pé ọmọ Adédoyin tí ń ṣe Abdulrahim tó ń pè ní MD ó ní ó sọ pé ọlọ́pàá wọ́n wá wo àkáǹtì àwọn. Ọlọ́pàá ló wá discover pé receipt kan wà tó ti miss, receipt kan ti sọnù torí pé àwọn receipt yẹn nọ́mbà wọn ò tẹ̀léra wọn, ìkan ti yọ. Ó wá ní ọlọ́pàá instruct Abrohim Adedoyin pé receipt yẹn o iléeṣẹ́ yín gbọ́dọ̀ wá jáde receipt tó sọnù yẹn. Ó ní Abrohim dẹ̀ sọ fọlọ́pàá pé lágbára Ọlọ́run àwọn àwa. Wọ́n wá bi Esther lọ́ bi Magdalene léèrè pé was it produced? Ǹjẹ́ wọ́n wá ná? Ó ní I don't know. Ó ní mi ò mọ̀. Bàbá wa ní you are a Catholic. Catholic yẹn ó ní bẹ́ẹ̀ ni. The receipt was handed over to you by Adesola. Bàbá ní ìyẹn ni pé Adesola ò fún ẹ ní receipt yẹn. Yes, she is to staple it to her account. Ó ní bẹ́ẹ̀ ni, ó l'Adesola ò fóun. Ó nítorí pé àkáǹtì tiẹ̀ tóun fi gbà yàn wọlé ló gbọ́dọ̀ staple ẹ̀ mọ́. Bàbá ní was the receipt attached to her account? Ìwọ ló ṣàgbàwé lọ́wọ́ ẹ̀. Nítorí tí wọ́n attach receipt yẹn mọ́ ara àwé yẹn náà. Ẹgbọ́n tí Ṣéfúnà sọ, ó ní I don't know. Ẹ̀rí kó ti fail. You see, nínú iṣẹ́ èmi náà ti ṣe security rí. Nínú iṣẹ́ wa, ẹ tí ẹ jẹ́ ń parí ẹ̀ máa sọ̀rọ̀ lé lórí ẹ má wọ̀rí. You claim you dialed the deceased number. Bàbá ní ẹ̀rọ. Mo bá dé náà. Was the receipt attached to her account?
Ó I don't know. Now bàbá ní the receipt will be produced by the management. Ǹjẹ́ àwọn management ló yẹ kí wọ́n mú receipt náà jáde náà? Magdalene sọ pé yes, MD said so, but I don't know whether it's produced to the police. Ó lóun ò mọ̀ bóyá ọlọ́pàá ni wọ́n mú receipt yẹn fún o. Wọ́n ní ìwọ Magdalene, you claim you dialed the deceased number. Ó sọ fún wa nísìnyí wípé ó pe nọ́mbà Timothy. Ó ní yes I did. Ó ní bẹ́ẹ̀ ni mo pè. At the time you dialed the number, did you saw the phone? Ní ìgbà tó o pe nọ́mbà yẹn, ǹjẹ́ o fojú rí fóònù yẹn náà? I found it in the room 305. Ó lóun rí nínú room 305. Did you call any members of the family? Ǹjẹ́ o pè bí Timothy kankan náà rárá náà? No, I didn't touch the phone at all. Ó lóun ò tiẹ̀ fọwọ́ kan fóònù yẹn o. Did the hotel call members of the deceased family? Ǹjẹ́ a rí nínú hòtẹ́ẹ̀lì yìí jẹ́nikẹ́ni pé ẹbí Timothy náà? Ó lóun ò mọ̀, I don't know. The manager called the chairman since it's confirmed there is a dead body. Is that correct? Bàbá ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni manager yín ló pe bàbá ní ǹjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní wọ́n pe manager yín náà. Ǹjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni manager yín pe Abrahamu Adedoyin náà. Magdalene sọ pé bẹ́ẹ̀ ni. Bàbá wa ní who owns the hotel? Ta ló ní hòtẹ́ẹ̀lì yìí gan? Magdalene sọ pé chairman ló ní tí ṣe Adedoyin. Ẹ wo ó dà ẹ jẹ́ máa kó òyìnbó ẹnìkan nítorí àsìkò. The manager called the chairman since it confirmed there is a dead body. Is that correct? Manager pé chairman lẹ́sẹ̀kẹsẹ̀ gbà tẹ́rí pé òkú ìtìkú. Magdalene sọ pé bẹ́ẹ̀ ni. Was the chairman at the hotel? Ǹjẹ́ chairman wá lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn ni pé Abrahamu Adedoyin wá náà? No, the MD came immediately. Ó ní rárá o, ó lọ́mọ Adedoyin ló wá. Who owns the hotel? The chairman. Ta ló lòtẹ́ẹ̀lì? Ó ní chairman. After the oath of confidentiality, you didn't disclose to anyone this incident. Ó bẹ́nikẹ́ni sọ nípa ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn tẹ́ ti búra náà. Ó ní rárá o. No, I didn't disclose it. Ó ní rárá. What happened to the deceased body to your own best of knowledge? Kí ni ìwọ mọ̀ tó ṣẹlẹ̀ sókú yẹn lẹ́yìn tẹ́ ti rí? Magdalene sọ pé I have no idea. Mi ò mọ̀. Is the body still in the room? Ṣé òkú yẹn wà nínú yàrá yẹn náà? Magdalene sọ pé mi ò mọ̀. Were you on duty on the 8th? Ǹjọ́ wà níbi iṣẹ́ lẹ́yìn on the 8th náà? Magdalene sọ pé no, but at the other branch Hilton Royals. Hòtẹ́ẹ̀lì mi lòun lọ. Were you asleep throughout 6th to 7th day of November? Ǹjẹ́ níjọ́ kẹfà síjọ́ keje ǹjọ́ ó sùn náà? Ó ní no. Where were you? Níbo ló wà? Ó ní I give the key to the guest. Ó ní throughout ìjọ́ kẹfà síjọ́ keje òun ò sùn. Òun fún àwọn guest, òun fún wọn ní kọ́kọ́rọ́. At the time you slept, nígbà tó sùn, did you know anything about the deceased? Jọ mọ ọkọ pa òkú yẹn náà. Ó ní no, I did not know. The body you found in the room 305, were you surprised the body was dumped along Ede Ile-Ife Road? Magdalene sọ pé yes, I was surprised. When did you become aware about the whole body? At the police station, replied. Did the police said anything to you? Ǹjẹ́ àwọn ọlọ́pàá sọ anything fún ẹ náà? Ó ní no, I got to know that the manager, Mr. Kasim, said the body was dumped. The body found at the room 305. The body was taken out on the 7th. No, I didn't confirm. Babani, did you know that the body in room 305 was taken out on the 7th? Magdalene sọ pé no, I didn't confirm, but I was told at the police station the body was wrapped up and dumped at the Ede Ile-Ife Road. Adedoyin lawyers request that the case adjourned till tomorrow, which is 26th, and Baba Falana agreed in same confidence. Ladies and gentlemen, bí ṣú ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ ní kóòtù lénìí rèé.
gbogbo bọ́n ṣe ń bi Esther bọ́n ṣe ń bi Magbani Ṣéfúnà tóun náà ń dá wọn lóhùn gbogbo tí wọ́n bi léèrè pátá lẹ́gbọ́ yìí. màá wá fi yín lẹ̀ pẹ̀lú ohun tí Rabila Lawal bí wọ́n ṣe interview barrister Fẹ́mi Fálànà àti ẹni tí a rán lọ gbogbo tóun náà bá bọ̀ màá fi yín lẹ̀ pẹ̀lú ẹ̀ tó in tí mo mọ̀ tó dá mi lójú ni pé oríṣiríṣi àṣìṣe pọ̀ irregularities pọ̀ nínú bí wọ́n ṣe á lù òkú yẹn kó o tó gbaṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ security man tí n bá máa gbaṣẹ́ lọ́wọ́ ẹni tí mo fẹ́ relief inmate mélòó lẹ́tì inmate báyìí ni iye báyìí wà ní cc iye báyìí wà ní awaiting trial iye báyìí wà ní kinní kan mo gbọ́dọ̀ go round kí n lọ wò wọ́n ṣé iye tó sọ pé wà ń bẹ ló wà ń bẹ má dẹ̀ confam nípa pípé orúkọ ẹnìkọ̀ọ̀kan tán dìde kí n rí wọn pé eléyìí nǹkan kò ṣe kí n tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ otherwise èèyàn agbàgbàkúgbà ó gbaṣẹ́ lọ́wọ́ èèyàn wọn ò fi receipt sínú account ó dẹ̀ gbà á oríṣiríṣi irregularities pọ̀ ẹ máa gbọ́ lọ́la lágbára Ọlọ́run máa ṣe ìyànnà náà tó ṣẹlẹ̀ yìí fúlì lọ́la ẹ tún pàdé mi lọ́la lágbára Ọlọ́run ẹ jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú rìpọ́ọ̀tù tán mú bọ̀ tí Rabila Lawal tó jẹ́ rìpọ́tà wa mú bọ̀ àti interview tí wọ́n ṣe fún bàbá Adedoyin bàbá Fálànà ní táwọn náà sọ ó yá ẹ jẹ́ á wò láyọ̀. The second defendant gave her evidence in chief and I cross-examined her. My colleagues will subject her to further cross-examination tomorrow. But this morning, a pathologist, one Professor Sylvester Ojo, gave evidence and tendered his report. And the summary of his report is that while he was ruling out violence, he could not say whether the deceased died of a natural cause. Essentially that was it. But the second accused gave her evidence, very thorough, very straightforward, and cross-examined her because she was on duty on the 6th and 7th of November. And those days are very crucial. So that's all. Nílẹ̀ ẹjọ́ lónìí, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Chief Judge wa, wọ́n gbọ́rọ̀ lẹ́nu dókítà Sylvester Ojo. Wọ́n wá sọ nǹkan tó jọ wọ́n rí nígbà tí wọ́n wo ara olóògbé. Dókítà sọ fúnlé ẹjọ́ pé òun rámì kọ̀ọ̀kan pé bóyá wọ́n lù bàbá wọn pa, ṣùgbọ́n ó lóun ò lè sọ pàtó nǹkan tó fa sábàbí. Ìkan lára àwọn tó ń jẹ́jọ́ ó sọ fúnlé ẹjọ́ lónìí pé òun wà níbi iṣẹ́ lọ́jọ́ 6 àtọjọ́ 7 oṣù 11 lọ́jọ́ tí olóògbé tó ṣaláìsí. Adájọ́ àti gbogbo agbọ́rọ̀ lẹ́nu nígbà ó ṣe tán àwa béèrè àwọn ìbéèrè lẹ́nu lọ́la lágbára Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ wa tó kù wọ́n máa bí láwọn ìbéèrè kọ̀ọ̀kan náà gbìtàdé rẹ̀. Thank you, sir. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lẹ́sìn gbọ́dọ̀ nù agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà tí wọ́n sì sọ fún wa. Gẹ́gẹ́ báwọn crew members mi ṣe sọ àti bá a ṣe jọ discuss
ẹ jẹ́ kí eléyìí parí síbẹ̀ ó máa ní part. ṣé wá rí n tó ṣẹlẹ̀ lẹ́yìn tí bàbá ti lọ, bàbá tó sọ̀rọ̀, wọ́n gbá Adédoyin lọ àti tí rìpọ́tà wa sọ, ẹ jẹ́ kó já pàkejì. lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́lẹ̀ bá ti tọ́hún náà wọlé ẹ̀ẹ́rì wò lágbára Ọlọ́run. ẹ jẹ́ fi yílẹ̀ pẹ̀lú gbogbo rìpọ́ọ̀tù tí a fẹ́ mú wá. wọ́n ní kí tọ̀dọ̀ mi fúnra mi kó dá tán báyìí, ìtawà ṣe wọ́n ní kó dá tán, kí Ràbílà wá sọ tiẹ̀ fúlì bóun náà ṣe gbọ́ kó bá má pọ̀ jù. ó yá o, mo dágbére fún yín pé ojú tẹ fi ń wò mí ò ní fẹ́, títẹ̀ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀. mẹ́fà láti jàjà òmìnira ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìyá o, tí ń bá nílé ẹni gbọ́gùn máa fi bẹ́ẹ̀ ṣe ibùdó ìjà bàbá ò dákun.